Kí ni ìyàtọ̀ láàárín àfọ̀ṣẹ àti olúgbohùn? Ok. Olúgbohùn àti àfọ̀ṣẹ, ìyàtọ̀ wọn kò pọ̀ púpọ̀, ṣùgbọ́n ìyàtọ̀ wà láàárín wọn. Olúgbohùn, a fi ń sọ̀rọ̀ tí ó máa ń ṣe. Àfọ̀ṣẹ, a máa ń fi sọ̀rọ̀ tó máa ń ṣe. Olúgbohùn náà, a máa ń fi sọ̀rọ̀ tí ó máa ń ṣe. Ṣùgbọ́n ó easy láti mú àfọ̀ṣẹ kúrò nílé tàbí ní ìletò kan lọ sí ìletò kejì. Ṣùgbọ́n a kò lè máa gbé olúgbohùn káàkiri bẹ́ẹ̀. Olúgbohùn easy láti gbóhùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn at a time. Ṣùgbọ́n àfọ̀ṣẹ ò ní agbára láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ènìyàn at a time. Àfọ̀ṣẹ, ó lè gbọ́ ọ̀rọ̀ ẹnìkan tàbí ọ̀rọ̀ ènìyàn méjì ní ẹ̀ẹ̀kan nígbà tí a bá ń sọ. Ṣùgbọ́n olúgbohùn lè gbọ́ ọ̀rọ̀ ènìyàn mẹ́wàá. A máa ń ṣe olúgbohùn sí ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń wá. Ṣùgbọ́n ẹyọ ẹnìkan ṣoṣo ni ó láǹfààní láti máa lo àfọ̀ṣẹ. Tó bá wá fẹ́ fi wúre lórí nǹkan míì, ó lè lò ó lénìí, kó tún lò fún èèyàn ẹnìkan lọ́la, kó tún lò fún ẹnìkan lọ́túnla, ó sì lè fi ṣe àdúrà fún èèyàn mẹ́ta náà lójúmọ́. Ṣùgbọ́n kò dàbí ti olúgbohùn. Ó dàbí pé ẹni tí téèyàn bá fẹ́ subscribe sórí àwọn nǹkan kan, wá sọ wípé tẹ̀lé èèyàn méjì, then tẹ̀lé èèyàn 20. So olúgbohùn, ó ní àyè láti gbọ́ ọ̀rọ̀ èèyàn púpọ̀. So tán bá fẹ́ ṣe nǹkan bíi sí ilé ìjọsìn àbí ibikíbi tí àwọn èèyàn ti wá ń ṣe ìwúre, olúgbohùn ni wọ́n máa ń sábà ṣe síbẹ̀. Then àfọ̀ṣẹ ò lè gbọ́ ọ̀rọ̀ yín láti Èkó. Kò lè gbọ́ ọ̀rọ̀ yín ní ọ̀nà tó jìn réré. Ṣùgbọ́n olúgbohùn, ó lè gbọ́ ọ̀rọ̀ yín ní ọ̀nà tó jìn réré. So èèyàn máa ń jẹ àfọ̀ṣẹ sínú, ṣùgbọ́n wọn kì í jẹ olúgbohùn sínú.